أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين. ربنا لقدير الله إبازل مدير آمين وكفي سرور ورزق وكن نزير آمين آتي سرور آمين أبني كثير صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أدعوك فولو
oba ori re da ope ni gbogbo ojo ni gbogbo asepo abi ise ola olohun oba oba to je wipe ko re ti nkankan lodo awe eru re bi o so pe oba to e fi bo ba si gbogbo aye yi ati gbogbo ekun re oba fi si ore to fi se ebun fe yo enikan soso oba ti dupe bọlọhun oba ti alhamdulillah o ti tu olohun oba gẹgẹ ba afọjọ jọ kan ti so bi alhamdulillah rabbil alamin nakafa alhamdulillah rabbil alamin nakafa li kulli man utiya dunya لكل من أوتي الدنيا وما فيها لكل من أوتي في الدنيا وما فيها لكل من أوتي في الدنيا وما فيها lẹyìn ò tí àti mo rí gbogbo ọwọ náà sùn kékeré yẹn lè kú lè má ní ó ti yá dúnìyà wà máa fi hàn lè kú lè má ní ó ti yá dúnìyà wà máa fi hàn lè kú lè má ní ó ti yá dúnìyà wà máa fi hàn lè kú lè má ní ó ti yá dúnìyà wà máa fi hàn rọ́bì lè àlàmì náà káfà. Èèyàn sọ̀rọ̀ ìyànà tọ́lù làhámùdùlìláàyè rọ́bì lè àlàmì náà. Èèyàn sọ gbólóhùn wípé ọpẹ́ ń jẹ́ ti ọlọ́run ọba. Àlèhàmùdùlìláàyè rọ́bì lè àlàmì náà káfà. Èèyàn sọ gbólóhùn ọpẹ́ yẹn káfà ó ti tó. Lèkú lè má ní òwò ti yá. Dúníyà wa máa fi yá. Likúlì má ní òtíyà dúníyà wa máa fi yá. Likúlì má ní òtíyà dúníyà wa máa fi yá. Likúlì má ní òtíyà dúníyà wa máa fi yá. Àfààní gbogbo ẹni yóò wù tọ́lọ́run ọba bá sòrè fún. Tọ́lọ́run ọba gbé ayé àti gbogbo ohun tí ń bẹ nínú ẹ̀. Tọ́lọ́run ọba bá kó lẹ́yọ ẹnìkan lọ́wọ́. Bọ́ bá ti ṣe gbólóhùn alhamdulillah ó ti dàjẹ́ dé. Rọ́bì lè àlàmì náà káfà. Ó sì ti di oore tẹ́ pé yàn jẹ láyé yóò fi ṣàyé yóò fi gbádùn. Bọ́ bá sì tún dọ̀run yóò tún gbà dáadáa lọ́dọ̀ ọlọ́run ọba. Ní kò ní mọ̀ ó ti yá dúnìyá wà máa fi yá. Mani titi alẹ yi yẹ dulu alalẹ akili. Nípò mani òtí yá dúníyà wà máa fi yá. Nípò ní mani òtí yá dúníyà wà máa fi yá. Títí lọ fẹ́ àwa lọ́dọ̀ rẹ olúwa. Olúwa. Títí lọ fẹ́ àwa lọ́dọ̀ rẹ olúwa. Lọ́dọ̀ rẹ olúwa. Adáta náà. Adàtò ní àtúndà tọ̀ lálẹ̀. Adàtà náà adàtò ní àtúndà tọ̀ lálẹ̀. Títí lọ pẹ́ àwa lọ́dọ̀ rẹ olúwa. Títí lọ pẹ́ àwa lọ́dọ̀ rẹ olúwa. Títí lọ pẹ́ àwa lọ́dọ̀ rẹ olúwa. Adàtà náà adàtò ní àtúndà tọ̀ lálẹ̀. Adàtà náà adàtò ní àtúndà tọ̀ lálẹ̀. Títí lọ pẹ́ àwa lọ́dọ̀ rẹ olúwa. Títí lọ ó máa yin ẹ́ ọba mi olúwa. Olúwa. Ó máa yin ẹ ọba mi olúwa. Olúwa. Adàtà náà adàtò ní àtúndà tọ̀ lálẹ̀. Lórí dèrà tó ṣe fún wa sáàtì rà máa. Títí la ó máa yin ẹ ọba mi olúwa. Títí la pẹ́ àwa lọ́dọ̀ rẹ olúwa. Títí la pẹ́ àwa lọ́dọ̀ rẹ olúwa.
Fawata fi ma so ti wadire saye ku ike saye ku ike fawata fi ma so ti wadire sale ku ike fawata fi ma so ti wadire sale ku ola sale ku ola fawata fi ma so ti wadire Adabi ninu alawa Fawata fi ma so ti wadire Alumi mumini ninu alawa Fawata fi ma so ti wadire Abawala gbaji ninu alawa Fawata fi ma so ti wadire Baba kamalu ninu alawa Fawata fi ma so ti wadire Alori ada Ninu anawa Fawata fi ma so ti wadire Akade salami Ninu anawa Fawata fi ma so ti wadire Olokunmi ma ninu anawa Fawata fi ma so ti wadire Wale ola ninu anawa Fawata fi ma so ti wadire Baba sebu Ninu alawa Fawata fi ma so ti wadire Afawa dolori ninu alawa Fawata fi ma so ti wadire Baba wa logidi ninu alawa Fawata fi ma so ti wadire Baba dakaonka ninu alawa Fawata fi ma so ti wadire Sale kun ola Fawata fi ma so ti wadire Sale kun ike Fawata fi ma so ti wadire Ani bi ko lo ba ju ba le won ile olanu nta ta ti ki olohun ta sasalatu fa nabma sallallahu alaihi wasallam apa wa ka tu bo sinu nti e fi le alenu pe ka ma wi faye o na ni tafsiru suratul fatiha e yi ta n ba bo ta ba de aya kerin nibi to lo won ba le ki ola to royin ara re de ninu suratul fatiha Oba olutoju gbogbo agbala aye tojo to ni gbogbo ope to si o ni to si oba to epo na ni anki la kasara sin gbogbo gba le maki ni bi gbogbo run wakati marun o fe kirun ona yan ni o ka fatiha o fe kirun na fila ni o ka fatiha koda bo tun fe kirun sokula wa ka fatiha gbogbo aye lo ti raye Ninu e l'Olorun oba ti nkan sara si rare la wa na nkan sara si pe alhamdulillah rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin alhamdulillah rabbil alamin wala bale ka ke wa fa alhamdulillah rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin alhamdulillah rabbil alamin Ar-Rahman Ar-Rahim Malik Yawmiddin Arif tafsir Malik Yawmiddin Ila ti se bo lati bi ojo merin si marun ni le yi Olorun oba ta nkan sara si oba olutoju gbogbo agbanla aye ati tuyun lopolopo
oba ajo ke aye ati tu lopolopo ati se fosi wewe alaye ati ati ti fi awon eri to fese re ni le pajo ke aye ni ati mu wa arrahim oba asake orun eri to fese re ni le wi pe asake orun lolohun oba ati mu wa lori ibo lohun oba se royin ara re eyin ba na la wa bo si bi to lohun oba ti royin ara re pe maliki ya umidini maliki ya umidi maliki ya umidini maliki ya umidi olohun oba oba to ni ikapa ola ojo esan Olorun royin ara e be Maliki ya Omidi Oba to ni kapa ola ojo kan to je wi pe esin ni o gbajumo ni jona Maliki ya Omidi Oba to ni kapa ola ojo kan to je wi pe eni to ba mesin dodo Olorun oba onikan ni oribire desi Maliki ya Omidi Oba to ni kapa ola ojo kan Ojo yin pe ta ba tun wa nso wi pe esin nkan kan ojesin lodo Olorun oba toju Islam lo Maliki ya Omidi Gbogbo awon nkan yoku to nka luku nse awon na le pe lesin Olorun so pe ki sesin sugbon lodo awon ti won se ni lo ti jesin sugbon lodo to won Olorun oba inna dina inda Allah il Islam inna dina And Allah il Islam. Inna dina inda Allah il Islam. Il Islam. Inna dina inda Allah il Islam. Mura la da to khalidi. Inna dina inda Allah il Islam. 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 Inna dina inda ati se mi lori dina. Inna dina inda Allah il Islam. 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 Olorun ni taju taju esin. Olobi ojulowo esin to wa latodo won Olorun oba o na ni Islam Inna dina to wa latodo Islam esin yen na ni kini o le si ti Olorun teyin o mu dodo Olorun oba ti o bijere oba to wa ni kapo ojo esin to ni kapo ojo ti o fi esin ti o fi sesan fun kaluku gbogbo daada yoku to ba lo se Oniwa gidi ni oniwa omo luabi e gbo mi leyin gba to je musulumi ni e gbo mi ri o je musulumi gbogbo wa ni gbogbo wa patapata yo je iwa ti islam ko koda to ba wu to ba jo tele si islam to ba ni igbagbo ninu olohun gege bi musulumi ko gba po kan lo olohun e gbo mi daada ko gba pa nabi ojise re ni ko ni gbagbo si quran ko ro olohun ni o wa lo oniwa to da o si nigbagbo si gbogbo awon nkan e se musulumi o nigba to ba to nigbagbo si ijo kan soso olohun o nigba to ba to nigbagbo si anab muhammad o nigbagbo si alquran ti soro olohun oba ko e wa se pe o nigbagbo nikan lasan o to wa nsise to gbogbo awon ase to olohun oba pa o nibe o n sa muse re ni to olohun oba ni ojina si O jina si igba to ba to se ba ni lo to de lesin gidi Inna dina inda Allah il Islam Inna dina inda Allah il Islam Olorun oba aleki ola oni to ba dojo obin de alkiyama gbogbo esin yo wu to kaluku ba nsin o lo ni ka pa lori e gbo mi ye ohun lohun ma dajo le wa lori
gbogbo nkaluku ni npe nkan ti e npe ni nkan kullu hizbin bima ladaihim farihuna gbogbo ni kaluku ini nse fari wi pe kini wi pe ntin be lodo tawon ilona be ba bi kristeni won a so wi pe bo ba gba jesus sinu aye re o le ri joba orun wo olopa kan oni mu won si to ba wo elenu lo le fenu e wi olopa kan oni mu won si to ba wo ni gbagbo gbogbo kaluku ini o ma gbe nkan re laruge be ba dodo baba lawo te dodo awon onisese awon na ma so wi pe aye la baba aye la ba ma le osa gangan ni gbagbo wole de anu ototi ifa won atuti isese won ati siwaju islam e gbomiye won ti eyi ti ati rank si na battery oni kini oni christian e gbomi oni christianity awon na tun se kini a na tun so wi pe esin abalaye oni kini oni esin ta won sin bo ti le je pe si abalaye ni islam tori pe akoko ede eniyan lori ile aye ni baba nla wa adam alayhi salam abi be fo eni ko saja adam lo nti e wa bi won ni pe si wo la adam asi Islam la adam asi Islam la adam asi Islam ni anabi nuhu si Islam la anabi ibrahim si gbogbo awon odu ayin kan kan to nkaluku si wi ni ko se yi ti oba won ta wi laye e gbo mi daada sugba won na won a gbe ti en na laruge awon na opolongo ti en na won a peru soko re won a kara masiki re olohun oba aleke olani iyapo enu yan o wa laarin yin be kullu hizbin bima ladaihim farihuna kullu hizbin bima ladaihim farihuna كل حزب بما لديهم فرحون كل حزب بما لديهم فرحون Ni yo sese tin be lowo e kullu izbe bi ma ladaihim farihun kullu izbe bi ma ladaihim farihun se ba ri awon elegun bi ta won na ba tin sodun ti won e ri ta na ma jo ti won ma takiti won ma jo won ma daraya kullu izbe bi ma ladaihim farihun kullu izbe Ti e wa dodo awon omo awon kristeni e awon omo leyin jesu te ba ti a dodo ti ah yin tan ti e mu ni okunkun du esin gan nu ni ti won ma so fun o pe ijoji jo ni mo fi mama to ba more ate wo ni mo fi mama to ba more ijoji jo ni mo fi mama to ba more ate wo ni mo fi mama ni ta won na se yan fun won loju Kullu hizbin bima ladaihim farihuna Kullu hizbin bima ladaihim farihuna Wọ́n sì máa sọ fún ọ categorically, confidentially, with all boldness, wípé kí ni tó tọ̀ bá da Kristi sínú ayé rẹ̀ ó lè rí ìjọba ọ̀run wọ̀. Kullu hizbin bima ladaihim farihuna Kullu hizbin bima ladaihim farihuna Wọ́n máa sọ fún ọ pé gba Jésù sínú ayé rẹ̀ kọ́ ọmọ bá wọ ọ̀run àpáàdì. Kullu hizbin bima ladaihim farihuna Kullu hizbin bima ladaihim farihuna Ṣé gbogbo tó kálukú ń wiyan ẹ̀dá kan ọlọ́pàá wo lọ́mọ ẹnìkan sí? Àwọn òtí ẹ̀ wulẹ̀ nídìí gbogbo èèyàn tọrọ lọ́hùn ọba òun ló wulẹ̀ bá wà polongo tí a pín gbogbo tó kálukú ń pèlè sí ẹjọ́ kálukú ọmọ afẹnu kí n tọ́ bá wù. N tọ́ bá wù ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ wí wọ́n ń bọ̀ wá bá mi ń tó gbé ẹ̀ ni màá bá yín yanjú lọ́jọ́ òbí ń da àlìkìyà mà. Ṣùgbọ́n tèmi tèmi ọ sọ ni pé bó kálukú bá fi ń tán ṣe lẹ́sìn lọ́dọ̀ tèmi ọlọ́hùn ọba ẹ̀sìn
lọdọ temi temi so piesin ala man ta ba de bin kan se o sugba lọdọ temi o inna dina inna allah islam inna dina inna allah islam olorun lo ba wa rojo ntia e gbo mi olorun lo pe ti alesi o si ni o lo si to wa la to do mi ngba ti o so ninu aya mi o ni wa man ye bi te gi gairali islami dina falayin yo ku bala mini hu wa huwa fil akhirati min al khasirin fa man yabtadi gairali islami dina فلن يقبل منه وهو في الآخرة من الظالمين الخاسرين والله لن تبقى من كامل لن يسلام سوى بي أواتينا أنا بي أبي تيان لسن إن بقى موسي تباريه واني تو باكو سينو كريستي او ني سيكن او ني ري جوبو اون وو او درو اپادي نا اپادي ني واو البيكو مو بي بي ايجو ميجيجي لولون وا با انا رو با تي كريستيان ليسن اولون لو با وا تو اسلام ليسن كوتا بي او اولون وا با نا لو تو وا سو انتي او بي يان ني تي او با سي اسلام كيسا وا لا وا وي اي تا وا با ان وي تو اسلام ليسن اوا كا اكوكو وي ان رو وا سي ان تولون وا با وي ني تا با تو وا سو اي تو بي ني او با سي اسلام koresin se awaka wi olohun oba lo wi be ma nye bi tegi ge o islam ni baba balani yo ko bala minhu wa huwa bil akhirati min al khasirin olohun le mi yo wu to ba mu nkan mi ya to si islam to be fi sesin balani yo ko bala minhu ani gba lo re olohun lo wi be wa huwa bil akhirati min al khasirin wa huwa billahi min al-qasir olorun baba dojo ni dal kiyama inu eni adanu ni o wa inu eni to pasan ni o wa inu eni opofo ni o wa gbogbo wahala to se laye to jo tin lagun telomi lo gbe kubo ra re lori to do orumu ra re ibi elomi to ti eso koja alade won so pe baba ti wa nu eku ko ni jona aba nibi titi tun jo si tu da petrol si la won si finance afa ni kini buna lawu aba nta ti won o fi yo eku lori re gbugbu ara ti bo baba hospital lo ti laju bara re ni ti ah oyi koja run mara aba in su ku ti gbugbu ara re ti bo ti sun eku buruku ni e ri ni to se omi dani ah e ta ku to yo olohun oba o ti tun taye wo na ko to lo wo ti ja na ma fala ya bu ta di gaira le islam ni na fala yo ku bala mi ni o wa huwa bil akhirati min al-khasirin be ba to wa di odo gbugbu awon to so pe omo leyin kristi lawon be ba de bi gbugbu atejo ti won tin se kini ibi ti won tin so pe awon se isepade won ti won pe lesin nigba tan na ba de be won ma so pe mountain of fire gbugbu won ti bi fire bi fire bi fire na ni mountain of fire corridor of fire chapel of fire kinikan of fire gbogbo e pata fire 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 na ni e da ku tori olohun oba nbo lo nkaluku wa fe de si lorun bayi wa ma ya bu da di jai ro le islam dina wa la yu ku bala mini hu wa wa la ni rosi ni na yu ko si olohun oba aleki ola oni n to ba won kaluku ejo n kaluku o ma fe nu wi o to ba dojo ojo nde alkiyama alimuliku ni alimuliku yaume idin alhaqu lirahman alimuliku yaume idin alhaqu lirahman alimuliku yaume idin alhaqu lirahman olohun ojojo ejo mi ye lọdọ lọjọ ojú ẹ̀ ndàlẹ̀ kìyàmà tó wọn ọlọ́run ọba àjọ kí ayé ní í ṣe. àlìmúlùkù yá ọmọ ìsìnì rẹ̀ á kò lè ra hamani. àlìmúlùkù yá ọmọ ìsìnì rẹ̀ á kò lè ra hamani. ọlọ́run ẹ̀ mẹ́ja o ẹ̀ mẹ́ja lọ́ṣọ́ aláwọ̀ ẹ̀ lọ súrọ́tù náàlì àyà 93 ọlọ́run ẹ̀ mẹ́ja sí ẹ̀ mẹ́bẹ̀ẹ́ ní kankan já sí ní tó bá wo kálukú kó pi ẹ̀sìn rẹ̀ èmi ọlọ́run ọba ọba tí mo ní ìkápọ̀ ojú ẹ̀sán èmi ni màá ṣèdájọ́ láàrin yín ọlọ́run ọba àlekè ọlá
o ni ko mu jawa e sa jo gbe po lalaafia gege bi eniyan e jo gbe po lalaafia gege bi aladugo e jo gbe po lalaafia gege bi omo anu ile e jo gbe po lalaafia gege bi omo anu ilu e jo gbe po lalaafia gege bi omo orilede kana iwo je kristiani ni o ti je musulumi ni o ti je onifa ni ojo ni sese ni oje baba lawo ojo nsagu ojo lobatala gbogbo oyowu to nkaluku bari oje the fact that we pe niyan jo niyan ejo fi gbe po lalaafia e ma je ki esin e ma je ko fa wahala e ma je ofa lasigbo laarin yin o nkaluku o se ti e lo toto e gbo mi ye ibi oba ti ye ke wulo fura yin gege bi eniyan e jo wulo fura yin ibi oba ti ye ke jo gbe po ladugo ni talaafia gege bi eniyan e jo gbe po e to kaluku npe lesin yan se pe mi le nsesin mu ke se fura yin ke se ba mi kankan aha ni to kaluku pe lesin to le mi olohun oba ni mo ni ko ma se ejo ma sin nbo wa pe mi olohun oba lawo sha allah لا جعلكم أمتا واحدة ولكن يذل من يشاء ويهدي من يشاء ولا تسألن عما كنتم تعملون ولا شاء الله لجعلكم أمتا واحدة ولكن يدل من يشاء ويهدي من يشاء ولا تسألن عما كنتم تعملون الله بني لو شاء الله to ba wo olohun oba ni to olohun oba ba fe la jala kun ma ta wa ida olohun olohun oba ohun oba se yin ni ijo eyo kan soso in ba ti je ki eleya me yo wa laarin yin la jala kun ummatan wa ida olohun to ba wo olohun oba ni olohun oba oba se yin ni ijo eyo kan soso pere eh eyo kan pere musulumi ni kale ba ma je ko batisi kristiani ko batisi nasara ko batisi yahudi ko batisi babalawo ko batisi osese kankan walakin yudilu man yasha olohun oba ni ohun olohun oba ninu olohun lohun fi si eni to ba wu nlo na walakin man yasha ohun olohun oba ohun si fe ni to ba wu mana wala si alona amma kuntum ta'malun wala tusaluna amma kuntum ta'malun olohun emi olohun oba ma bi ni pa gbogbo to nkaluku yin se ni to nkaluku yin daye se to ku yin loju to jo yin loju ni gbogbo ẹni mo pada ma bi e lo suratul maida aya 48 olohun oba aleki ola tun soro nibe pe wa anzalina ilaika likitaba bil haqq musaddiqan lima bayna yadayhi min alkitabi wa muhaiminan alayhi fahkum bainahum bima anzala allah ولا تتبع اهواءهم عما جاءك من الحق لكل جعلنا منكم شرعة ومنهاجا ولو شاء الله لجعلكم أمة واحدة ولكن ليبلوكم فيما آتاكم فاستبقوا الخيرات إلى الله مرجعكم جميعا فينبئكم بما كنتم فيه تختلفون وأنزلنا إليك الكتاب بالحق ọlọrun ọba aleki ọla o ni awa ọlọrun ọba awa la so kale fun ri anabi muhammad sallallahu alaihi wasallam asọ fun ododo kale fun asotira kale fun pelu ododo kini tira na o na ni alqurani qurani tolohun oba aleki ola ni dalika likitabu la raiba fi la ilmi dalika likitabu la raiba fi
oda lele mo teki sa le kale ke ta bula ro e ba fi oda lele mo teki olorun ba le ke olara qur'an yen ti se ti ra ta fi ranse si o itosona lo je fa won to je olubero olorun oba olorun la so ti ra na kale fun o ko wa sa fa awon purpose kan ki la awon purposes na olorun oba ni musaddiqan lima bayna yadayhi tira na wa jeri ododo bi awon tira tan ti saaju re ninu taureta ati injila musaddiqan lima bayna yadayhi min alkitab olorun oba ni o wa jeri bi awon tira tan ti saaju re ni wa muhaimina alayhi olorun ni alquran yi ta se kini ta fi ranse si o wa dajo dede fa o wa dajo dede o wa gbigba to wa supervise nkan pe se en lo ofinu re nbi te ba ti ko te lo ofinu re qur'an wa regulate e fun yin pe e wa o e tin ko loju ona bayi qur'an wa lati wa da yin pada gbogbo bi e ba ti derail ku loju ona nita ni si mu sa wi fun yin pe ke ma se e gbo mi ye to ba ti di pe e ba ti tun fe ma ku loju ona qur'an wa sa gbogbo n to ti fe yo so nu ninu islam o wa da pada si ninu islam ni e gbo mi ye gbogbo n ta nabi sa wi fun yin bi e ma se nita e ba ti moju to nbe qur'an wa da yin pada sibe n te ti gbagbe lati mulo abi n te ti fi fe nu te ti fi party abi n te ti fi ete te ti fi change gbogbo e ni qur'an wa monitor ni lo wa se kini ni lo wa da bubu ni lo si wa tun re establish pada fun yin fa kun baina hum bima anzalallahu se ma ti polohun ba leke ola o ti so wipe ma nda to so duro inna dina inda la ili islamu olohun oba ni esi to wala to do olohun oba ni islamu wa ni wa maktalafa wa maktalafa alladina utu likitaba suratu kini ali imran ko ni aya 19 olohun ni wa maktalafa alladina utu likitaba illa min ba'di ma jaa umul ilmu baghyan bainahum ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب إن الدين عند الله الإسلام أسي تو ولا تو دو لون مو باتي توريتا تو وا بيبي سي دي ري اون ان اسلام إن الدين عند الله الإسلام أسي تو ولا تو دو لون مو باتي انجيلا عيسى تو وا بيبي سي دي ري اون ان اسلام إن الدين عند الله الاسلام بس تو ولا تو دو لون اوبا تي القران تا في محمد ني سي تو وا جيري بي توريتا تو وا جيري بي انجيلا اسي تو ولا تو دو لون اوبا يان ني قران نا وا بيبي سي دي ري تي سي اسلام ان الدين عند الله الاسلام تو با تو دي مو بي اوان اوجي سيبو لو تو او سوبو اولون اوبا كان لورون وان سي oba kan to ran won seyan na ni won wa ji se fun esin kan na si lo lohun oba yan buwo lu ni recommend fun won ki lesin na o na ni islam esin yan na lo n kaluku won wa pepe si di re awon tan gba fun musa islam ni won ba se awon tan gba fun isa islam ni won ba se anab muhammad na islam ta awon anabi tan saaju re pepe si di re n lo na wa pepe si di re owa le ma wa bere wipe ah ki lo wa de ta tun fi ri yahudi to lawon ni jo musa ki le ta fi ri nasara to lawon ni jo isa ki le ta pe ise won o tun yato si ta wa muslimi olorun ni ma kata la fa ladina o tu li kitaba illa min ba'di ma jaa olóhun ọba àlejò ọlá làwọn tá a fún ní tíra ṣáájú ti tànà muhammad olóhun ni wọn ṣe ya pé ẹnu àyàfi lẹyìn ìgbà tó ti jẹ wípé ìmọ ti dé wá bá wọn ìmọ ti wá bá wọn kí ni ìmọ tó wá bá wọn náà ni pé ìsìláàmù lọnà ìsìláàmù lẹsìn torí pé gbogbo àwọn ànábìtà kálẹ̀ yìí
atanabi Musa ni atanabi Isa ni gbogbo won patapata Ramadan ma anabi Ibrahim ni won anabi Ibrahim si ni yi ko se nkan kaju kini lo Islam lo se anabi Yaqub so je baba awon omo Israeli te pe latara re ni Musa ati Isa ti se kale Islam lo se ena ti pa anabi Yaqub o ti pe awon omo re to lo ni amukuntum shuhada idi adora Yaqub ali mautu idi qala li bani ya bani ya ma ta'buduna min ba'di qalu na'budu ilahaka wa ilaha abaika ibrahim suratul baqara lowa wa ismaila wa yaquba wa ismaila wa ishaqo ilaha wahida wa nahnu lahu muslimun olon ni se wa nibe ibi adora yaquba le mautu yaquba le mautu ijo ti iku de wa ba yaqub mo ti se tafsir ko ja fun yin be leke Pepe ba ma ke usori ni ko si nkan to so pe ke ma bi le kan na Olorun oba ale ke ola ni se wa nibe izi adora ya ba le mo lojo ti ku de wa ba ya ku bu to fe pa ya ku bu ti ya ku bu ti ri bi ohun tin lo do Olorun oba izi ko la libani ini Yaqub ba nso ba won omo re bi pe eyin omo mi ma ta bu na me ba ri kini nte fe ma josin fun leyin igba ti mo ba lo tan olu na budu ila aka la won omo ba wi fun Yaqub wi pe Olorun oba ti wo gangan josin fun to ku sori josin fun re in love ma josin fun wa ila ba Olorun oba ti awon baba nla re ti won josin fun ila wa na ma josin fun won wa bere si ni ka awon baba nla Yaqub won Ibrahim baba re ti se Ibrahim oba okan soso to josin fun la ma josin fun wa Ismail ti se egbon baba re oba to josin fun ila wa na ma josin fun wa Ishaq Yaqub ti se baba awon baba wa Yaqub gangan Ishaq lo bi Yaqub Ishaq ti se baba re Ismail ati Ishaq omo baba kan na ni won Ismail le gan Ishaq la buro Ismail lo ma ajara Ishaq lo ma sarata e gbo mi ye Ismail lo ma yawo Ishaq lo ma yale sugan Ismail ti so ma ajara ti so ma yawo yan ohun na koko bi abi oye bayan ori omo lopo mo waye o seun abi oye bayan ṣugbọn Ibrahim ni baba awon mejeji Ishaq lo wa bi Yaqub won wa so bi oba ti baba re to josin fun baba nla re Ibrahim oba ti egbon baba re Ismail a josin fun oba ti egbon baba re ti se Ismail a josin fun baba re gangan ti se Ishaq oba to josin fun yan to fi ni won na gba Islam latowo re ilaha ọbọ kan soso ini ọbọ kan soso yin na lo wa je to ko recommend esin kan je esin kan soso lo kina se na esin Islam won wa no wa tu esin ohun ona ti won ma gba josin fun ki won wa wi wa na anu lawu muslimuna wa na anu lawu muslimun ọlọwọ ba na la wa na ma gba fa fun la ma je muslimi fun ni la ma juwo ju se le fun iyan je ka mo o fese re ni le fun a wi pe kin ani Islam ni esin to wa latodo Olorun Islam le si tolorun oba fo buwolu muslimi ni kan ni ododo Olorun oba ni o jere lodo Olorun oba to kira re wi pe maliki ya o mi dini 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 Olorun la wa ta fun ti a ti a gba ti a ti an pada se ya penu ta ran ti an pera won ni yehudi an ta pera won na sara ko so ko te le je to je pe to la la fi abi ke je musulumi o je yehudi ni o je to wo ni o je na sara ni o je to wo ni o je masira ni ni o je sobi ni I yo to ba ri o je o si o ko to le je to ko je musulumi ni mo fi ma so wi pe ani gbogbo e to kaluku tun ya ni Islam gan pe ko je sufi
koje kodiri koje tijani koje jafari koje batla sandi koje kinikan gbe to kaluku nje yen patapata o se yi to lola bi koje muslimi wa nanu lahu muslimuna wa nanu lahu muslimuna ilo pa to mi bi ma ta ko pia ni se gbogbo owo ko wo kan to ba ni wa tu gba leyin owo islam ta nabi ti fun mi yi emi ogbo owo kankan mo wa nanu lahu muslimuna wa nanu lahu muslimuna olohun oba aleke ola ni leyin igba ti mo de wa ba won alule kitabi ilo kaluku won ni atu ya nkan mi so to to fun ra won bagiyan be na hum olohun ni ikoja ala lodo won leyun ikoja ala laarin ara won leyun ote laarin ara won leyun imo wa ki ata odun temi ki yo odun temi ju laarin ara won leyun eyun ododo emi olohun oba wa ma nkini wa ma yarifu bi ayati llahi fa inna allah sari'ul insan ajo si awon ami emi olohun oba ti mo so kale ti mo si so wi pe islam ni mo buwolu eni be sa igbagbo si ko buru nbo wa ba emi olohun oba ba gbe siro ka lori inna allah sariul hisabi yawma dini lojo ta ta fesi dajo olohun ni e mo ipe mi olohun oba mo yara ni siro olohun ni anabi muhammad anzalina ilayka alkitaba pada si amayida musaddi kulli ma baina yadayhi min alkitab olohun la fa alquran kale fun ko le ma jeri bi awon ti atan ti saaju re ha wa muhaimina alayhi bil haqqi wa muhaimina alayhi olohun ni ani ko wa jeri bi ti ato ti saaju ko si wa ko gbogbo nta won eyan nta ti fe ko danu ninu esin ko le ba ko dubi e soju kan taqum baina bima anzalallah nabi ma dajo laarin awon eyan pelu ti ata so kale fun o wala tatabi ahwa umma jaaka min alhaq olo ni matele ifenu won o matele fenu awon eyan lataro ododo to ti se kini to ti wa de bo lotodo olohun oba liwalli jaalina likulli jaalina min kum shay'an wa min ajal likulli jaalina minkum shiriatan wa min haja likulli jaalina minkum shiriatan wa min haja likulli jaalina minkum shiriatan wa min haja olohun ni kaluku yin ila fun ni seria gbogbo kaluku yin ni eh sharia ti tanabi musa eto ni islam yi kana afun ni sharia ti o fi dari awon eyan re anabi isa afun ni ofin ti o fi dari awon eyan re ofin yan change die die sudan islam yi na ni se ene ti pa so wi pe irun olodun anabi isa o kirun ke se wakati marun anabi musa kirun ke se wakati marun nda anabi ibrahim kirun ke se wakati marun bo lo te ki kokan wa o sa kirun olodun si ona si so ona si kon ba me pa won kirun sugbon gba to daye anabi muhammad o ni wakati marun olodun ni li kulli jaalina minkum shiriatan wa min haja olodun ni gbogbo ni kaluku yin ila fun ni ilana te fi kirun afun yin ni seria wa min haja ilana te si to fi sesin fawo olodun oba to fi lefun yin awe gan e gbo mi ye anabi musa ogba awe iru awe wo lo gbo ogoji ojo nti e to gba e gbo mi ye osuka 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 anabi isa gbawe bo lo se gbawe ti e se ba wa se gba ti ayi ni awon anabi olohun ta ti saaju gbawe to ri pe mi won ba gbawe eyan olohun ni so pe kutiba alaykum siyamu kama kutiba alladhina min qablikum la'allakum tattaqun olohun ba le jona la sawe duda dandan fun yin kutiba alaykum siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun kale ba be ro olohun oba lo nsawe ndi dandan fun a bo nti se ndandan fun ata saaju o tun epon ata ti lo saaju wa gbawe ni wa wo ni agba se ramadan ni eni sogbon ojo ta bi nda yi ni won fi da
se ba se da yi ni won da odidi odidi ko di ya mi tun nu ni tori pe akole fi ye wa pe odun keji ta nabi muhammad de medina sallallahu alaihi wasallam inu odun ije ni ijia to de medina inu lolorun to sa we dandan fun allah akbar anabi lo odun mewa ni medina odun mesan le dawe so ba o si lo 30 years ni maka le igba to da nabi e do mi ye gbogbo odun meta ta la to lo ni maka olorun obo odi fi ramadan le le e do mi ye ko ti fa we ramadan le le gbogbo odun meta ta la yan won mo lo lokan ni won yo zaka ni won si se kini won si nkirun won lo mo lo lokan won nkirun awon to ba lo lo se sara ni tan se nu awe odi fun igba ta de madina odun akoko gan won fi gba awe odun mesan to pari ta nabi lo ni madina te odun mewa odun mesan to pari oni la nabi bi gba we ni olohun oba fi sa we dandan iyan ja mo wi pe olohun oba o tun sese mu obi ti ta we ti ta wa ajo anabi ta fi gba we ja o tun sese mu wa ni sharia ti a mini haju ti a sharia kan na lo ku ase sharia tu islamia sharia ta wa ni ni haja ti o wi fun won anabi musa ni yaba ni israil innakum zalamtum anfusakum bitiqadikum la ejila fatubu ila barikum suratul baqara na lo wa fakitulu anfusakum zalikum khairul lakum inda barikum fataba alaykum innahu huwa tawwabur rahim olorun la anabi musa on so fun awon bani israil o ni inna kumuzalamtum anfusakum etabosi bori ara yin bitikhadikum le injila pelu wi pe mu ogedede malu emu lolohun oba fatubu ila barikum eya tete tuba ironu piwada losodo oba seda yin fakitulu anfusakum anabi musa ma lona te gba tuba oni pe ma para yin eya iya da sira yin ejo bo sira yin ejo ko sira yin ejo da sira yin ma gura yin won wa wo pe a ta ba tun ba a ma para wa e te kini musa wi oni dalikum khairu lakum inda barikum ni to lo re fun yin lodo olorun ba yin nu ni to olorun lo fe nu ke ma para yin sharia kan le yo ilana to olorun be da tun ba won nu oni pe won ma para won ogun awon loko bi a se mu oko ti an mu idanu o won kaluku ba ma gun ra won o nigba won para won dorigun to lapere olorun ni fataba aleikum olorun se wa gba tun ba yin innahu huwa tawwabur rahim innahu huwa tawwabur rahim olorun won ba lo ba ti gba tun bo ba ti gba ronu ti wade yin oba ti ikerin laye ta nabi musa e so mi ye sugbon gba ti o do to tori ta nabi muhammad olorun ni be ba ti se istighfar te ba ti se istighfar lori ese tese tese ronu pe wada ku oni bi tese shurutu taubati salata annadam ala ma fata wa niyyatu allah yaudu lillahi wa tasihihu ma man bakiya fi humugi allah yaudu lillahi wa tasihihu al amali elaikeji ni niyyatu allah yaudu lillahi fi ma bakiya fi humugi elaiketa wa ni tasihihu al amali e do mi ye ma je mo tun ba nu ko koko ka ba ma ko saida ko ma to se laida elekeji ni ko wa da ni e to ni saida ma eleketa ni ko wa satu sin to se ise bi oni ko wa ma se daada ropo re tori pe innal hasanati yudhibuna sayiati je la yita nabi musa ko yuba se ese lo won be ti si ogede bi ma lu e ma para yin
Olorun aimoye lawon te pe laye ijo awon anabi to lo. Olorun o ba fe jo pa awon mi. Atebun lo Olorun o ba fi pa awon mi. Oro oku ta gbona pa awon mi. Sugbon lo ni anabi Muhammad nigba to lo ba anabi Muhammad sallallahu alaihi wasallam. Woni inkana, inkun inkana. Wa idi kulitum lahumma inkana hadha wal haqqu min indika. فَأَمُتِرِي عَلَيْنَا هِجَارَةً مِنَ السَّمَاءِ أَوْ إِتِنَا بِعَذَابٍ أَلِيمٍ Olorun la keberi nigba ta nabi Musa anabi Muhammad o ti se fun adorigun kan won wa ni Olorun oba Allahumma Olorun in kana hada wal haqqu min indika to ba ye pe nta nabi so yi to ba ye pe ododo ni latodo Olorun oba ta gbododo ni latodo re fa amutiri alaina ijaratan min as-samai o ya ma binu ro oku pa wa lati sama ni se ma binu ro oku pa wa awi itina bi adabin alim to ba ko ba mo po lagbara surati li anfali kiyan wa ni to ba mo ijo wa lagbara lati ro oku pa wa awi itina bi adabin alim o ya iya mi to ba mo pa gbara re ka to le ro ala ti o ni wala o ya mo wala todo re Allah e wa mi yan ti menu bere ya e wa wo ike t'olohun oba se fa wa ajo muhammad olohun ni ma kana law li yu'adibahum wa anta fihim ibe ma kana law li yu'adibahum wa anta fihim wa ma kana law mu'adibahum wa hum yastaghfiru wa ma kana law yu'adibahum wa hum yastaghfiru o ti ri surat al-anfal na ni abi olohun oba aleke ola oni ma kana law li yu'adibahum surat al-anfal aya 32 ni ibi lo ma wo olohun oba aleke ola oni ma kana law li yu'adibahum olohun oba o wa lati je won ni ya olohun o fe je won ni ya wa anta fi tori pe ire anabi nbe laarin won awon ajo awon anabi tan ti lo ani mo nbinu pare banni ikan ti mo se ire anabi fa won tan nbe laye yi po debi pe awon ti won fe nu bere ya gan mo rojo ya pa won ka to wa pa won tan fe nu ara won bere ya e ta ku so ka lu na mo fe nu ara bere ya nisin olohun ni ikan re ti mo se ikan ti mo se ire anabi fun o ni je ma kana law li yu'adibahum wa anta fihim وما كان الله معذبهم وهم يستغفرون الله وبا الله وبا فجاء وان يا تولي وانبي نبي لارين وان وما كان الله معذبهم بني الله وبا وبا لاتي جاء وان يا وهم يستغفرون وما كان الله معذبهم وهم يستغفرون ẹ wá wo ọlọ́run ní tí ọba tó wá lọ tán láàrin wọn a gbọ́ pé nígbà tó ń bẹ láàrin wọn à ń tijú rẹ mọ́ wọn la tó ọba wá lọ tán kọ́ sọ̀rọ̀ pé àwọn yorùbá ní ewé ní ń bẹ lára aṣọ ni là ń bọ̀wọ̀ kàìnkàìn àbíbẹ̀ ẹ̀kọ́ ni ni bá a bá ró lójú ni àátì àbíbẹ̀ ẹ̀kọ́ ni ni àìmọye ni ajé ẹni tó yẹ kí aroju ìyá fọwọ́ pa ọmọ lórí aroju bàbá sọmọ lóore ni majority àwọn èèyàn ẹ gbọ́ mi yé àìmọye ẹni tó yẹ pé tó bá dé ẹ̀yìn tán lójú ọlọ́mọ ò tó ẹni tí ń fọwọ́ pọmọ rẹ̀ lórí yóò sa ọrẹ fún àbá yóò ṣe ní ìjàmbá ẹlòmíì yóò wá ikọ̀ ogbékun mi yóò sì máa fún ọmọ ẹni tí ń ṣe dáadáa sí ní ojú bàbá rẹ̀ lójú ìyá rẹ̀ ọlọ́run ní tèmi ọlọ́run ọba ò rí bẹ́ẹ̀ ìkẹ́ ojú àti ìkẹ́ ẹ̀yìn ni mo ṣe rí anábì fún wọn máa kánà lọ́wọ́ wá sí àdúgbò wá àdúgbò bí wà máa kánà lọ́wọ́ mo á sí bá wọn wà wọ́n yẹ sẹ́bi lẹ́wọ́. Àìmọye gbogbo majority lọ́pàá tẹ́mi fi wí lè méjì fi ṣàtọ́lẹ̀ fún àfáà tọ́lọ́ ọba bí kẹ́ni ẹ má ṣayé ọ máa fà kan o ẹ fi ẹ̀kọ́ ṣe ń tẹ́ ẹ bá ní í ṣe èyí tó lọ wọn bábá ní ọmọ ayé àfa rẹ ọmọ déédéé èyí tí ọba mà kọ máa fórí ara ẹnu tèmi ní pé ní ṣebi sílé àfa mi lójú àfa mi lẹyìn àfa mi àwọn tó lọ wọn bá lò fà á dáadáa ibi mo ti ń ṣe lójú wọn bẹẹ ni màá ṣe lẹyìn ẹgbọ́n mi yé torí ìdánwò ńlá nùhún ni ẹgbọ́ta yóò bá sọ wípé aṣojúde ni ọ̀tá sẹ́yìn dé ni ẹgbọ́n mi dáadáa aṣojúde ni ọ̀tá sẹ́yìn dé ni bẹ́ẹ̀ yẹn bá wà ń lọ wo wípé ṣé bẹ́ẹ̀ tí ń ṣe lójú ayé bàbá mi nì
se be le nse leyin yi eyan kan se re lese ni eyan gonuku ni eyan ronuku ni ah loju aye baba se ni ti oyowo oyowo ka to wa wi pe leyin o egbo mi sujo lohun oba to ran re anabi ni si oba ti oni ku ni emi olohun oba ti mo si ran ire anabi ni se emi oba kan ni te pe oni dede oju ati teyin ni ni emi mo wa si oni ike fun awon ajo re ike ti mo wa si on ike aye raye ni mo si o fun won nigba to nbe laarin won mi ni fi ya je won wa ma kana allah mu atibahu wa wu ya tabi ola nto ba to wa lo tan laarin won yin to ati ju e mo won la lokin igba ti a ba tin to ra akori ni that's astaghfirullah eh ni to je won ya eh to ni pa won re istighfar lolohun o ba fi mayorodo ni tan nabi nu so pe kuli to stegi bi roro ba kum inna hu kana ghafara mun ye ma to la buri lo do olohun baba la buri je ni yo ma rojo ke fun yin lati sama won yo de di ko ho ya mu wa ni wa ba ni yo ma da yin la yo ma ati dukiya ati awon omo to yanju oma abiye wa ye di allahum jannati wa ye di allahum anara ko kon ta ba de mi doju eyi patapata o na ni wipe olohun oba aleke ola o bi anabi muhammad kale o fi esin kan ran esin wo esin to fi ran anabi musa esin to fi ran anabi isa olohun oba aleke ola to wa ran musa nse o fun ni sharia ti awon eyan re o fi so esin o si fun won ni lana ti won o fi se sharia na oba to ran isa nse o fun ni sharia islam ti o fi dari awon ajo re ti won ese esin bakan na ilana ti won o fi se islam ti won e lo sharia o fun won e gbo mi ye ona wo won da kirun ti won ona wo won dagba we ti won abi oye bayan tawhidu lo papo suda awon nkan mi to kunu sharia ilana bolohun oba ti ni sharia to sira won abi oye bayan ṣugbọn abẹ taiti islam kan naa ni lọlọrun ọba fi ni liku lin jaalina minkum shiriata wa min haja liku lin jaalina minkum shiriata wa min haja liku lin jaalina minkum shiriata wa min haja لكل جعلنا منكم شرعة ومنهاجا to ba je wi pe bakan na bi ti n bo lo didi ti o ba je pe dagba soke o ba ma ba ni ego ko ni si ko si n to so wi pe kanabi o ti ma ma dawe lati odun akoko to bi kanabi olohun oba to ni ka musulumi o ti ma ma dawe lati odun akoko ko si tun wa ni je wi pe kanabi o tun sese lo gba irun mi wa lati sama ti o se wa lo gba wakati marun wa latodo olohun oba abi oye bayan sharia ti tawa ajo muhammadu ni ohun na wa ni pari pari sharia to ko gbogbo sharia nile abi oye bayan olohun oba aleke ola ni faqum bainahum bima anzala allah ma wa fi tolohun oba so kale ma fi dajo laarin won wala tatabi ahwa ahum wala tatabi ahwa ahum olohun oba aleke ola o ni ma dajo laarin won pelu n tolohun oba so kale fun owa la tatabi ahwa ahum matale fenu wa amma jaata min alhaqi ko wa fi aseri ku ni bi ododo to ti wa bo latodo olohun oba ma je ki fenu won o gbe oko lori ododo ta ti so kale fun o ni kulli jalina me mo se ata wa ni ya le kulli jalina me mo se ata wa ni ya lati fi sharia kale afilana te gba si esin te gba se islam ti o fi jate wo gba ati fi ile fun yin wala sha allah la jala muhammadan wa ila allah ni to ba bu olohun oba ni ba se yin ni ije yo kan soso wala ba se yin ni ije yo kan soso e gbo o ba je pe bi nabi ibrahim bi se bo latori e alayhi salatu wa salam ni o duri anabi alayhi salatu wa salam ti o je ijo kan ummatan wa ila ego gbebe ti je pe musulumi muslim na ni ti o je pe yo je pe umma kan na ni e pe oni si anabi kankan ma
Dede anabi kan wa nda kan anabi gbogbo yin mo kan le baje odidi kan oni ofin to si file lataya na le ba ma lu doni Allah akbar ba Olorun ba ti po gbogbo ofin lenu po keyan so po nfi anabi ile won tun lo lo ofin anabi Musa lodi oni yi yurede ni nsi won anabi ti so pe ma nro giba an sunnati falaysa lisami as to ba ti gbogbo kokoro e ko nbi ilana temi anabi Muhammad yi ko sinu ijo mi anabi ni e do anabi Musa ni ko lo ba anabi Musa o si tun le yo so pe mi ki mo mi ko lo ran o si wo ko lo ran si ko lo ran mi si ni e je ti ata wa yi e gbo mi ye o lo to ki anabi ni obo anabi ti ni o se si ni ngba ta anabi fe so pe ka kirun ki lori o ni so lu kamaro aisu e ki mo be se ri ti mo kirun ni e se pe be se ri ta anabi mo ta kirun be ni o ba nabi isa se kirun ko Musa kirun Isa kirun anabi Ibrahim kirun loko ni e kirun ba se kirun be se ri emi anabi ti mo ki be ni e ki tori mi la anabi to lorun yin si sallallahu alaihi wasallam emi la anabi to lorun si yin sallallahu alaihi wasallam e gade ba na ni ba ba da we ba nabi ti da we olorun wo ba se pase awe fun nigba to de madina be la gbodo gba we la gbara madina na yi wo ko wa ma wa so pon wa bi anabi Ibrahim se da we ki won wa ba nabi Musa se da we ki ni se ki gidi lo se anabi olorun wo ba lo be tele to to su gun ko lo ran si o bani israeli olorun wo ba ran Musa si awon Musa gan awon bani israeli to lo ran Musa si laye anabi Musa nu ni gbogbo aye pata lọlọrun ọba wa ara anabi si ma arsalina ka illa lil alamin ka fatan lin nasi ọlọrun ni gbogbo aye pata lara re anabi si rahmatan lil alamin ike fun gbogbo agba nla aye e gbọ mi ye ngba ta anabi o salaye aji oni kudu wa ni mo na si kakun e wa gba se aji yin lowo emi anabi bi be ba ti ri ti mo se e wa se be eni abi ma se abi oye ba yan لكل ولو شاء الله لجعلكم أمة واحدة ولو شاء الله لجعلكم أمة واحدة ni ile toni to mo eni o ba tele anabi Muhammad sallallahu alaihi wasallam an ta tele anabi Musa alaye ti e won ti rona lo an ta tele anabi Isa alaye ti e won ti rona lo kani ko tu so pe on fi anabi Muhammad le on wa wa Musa ki lo fe fi se alatele ilana bo se se lo fe se ni ile toni to mo irebe lo fe se e gbagbe won ni e gbagbe won ni anabi Musa on ka ru ko to leyin imamu re anabi Musa o le ku leyin re afa ni kudima tarawu wada shay'a sami tabi kulima kudima tasha tarawu ma fitile dada kudima tarawu wada shay'a sami tabi kulima tarawu wada shay'a sami tabi ali won kan bi kindo kulima tarawu wada Jai a semeta di bi tole ati libadiri ma yugini ka anzu hali bi tole ati libadiri ma yugini ka anzu hali bi tole ati libadiri ma yugini ka anzu hali ozo bi tole ati libadiri ma yugini ka anzu hali afa ni kudi ma tarahu ojo ti lo afa ni fin to ri le wada wada se ra se ta le kudi ma tarahu e to ri ti nbe la ro to re oni ko di mu daada wada se an se ni ta le e ko nto ni pa re yan ko hun si le tori pe fi to la ati li badiri ma yu bi ni ka an su ale fi to le ati li badiri ma yu bi ni ka an su ale fi to le ati li badiri ma yu bi ni ka an su ale fi to le ati li badiri ma yu bi ni ka an su ale afa ni osupa yo ni sama won male to bayi o to wa so pon wa irawo so ali kan kaaki irawo so ali irawo kekeke bayi ni idete kan to ba yo laarin kan to ba yo eyan le mo to foju kan ma leyin odun kan o su pa te ti yo ti yo ti gugu o ma le o su pa wa yo to tun wa rawo kan ki lo tun wa ki leyin ra le su pa be la nabi Muhammad anabi Muhammad to lo won ba ti ran si o yi o ti toko di mu
dashe anse me tabi gugu ko ba to la nabi ola nabi mota ona dise ba mo ba israeli anabi isa o dise ba mo ba ni israeli ani ofiyun le ku di ma tarau anabi muhammad ti to fun ola ti bi ma dashe anse me tabi mota le isa ta ba ni ofi musa le ta ba ni ofi isa le ke se pe ti pe ko mo ni gbagbo nu won a ni gbagbo nu won tori pe ara origun esin wa ni ka ni gbagbo nu won sugbon ko mo wa ilana tan fi sesin ki ko so fun o fe wa ilana ba nabi musa ti dawe ni lo fe gbawe ogo jawe lo gba 40 ni ko lo si ni oda ida 30 or 29 ara ede to na o ba ti ba wa ni to ba fe ta ba o mo fi apadi body ni bo ba fe sin bi to se sinu o mo fi okuta body ni bo ba fe ronu fi wa da po ose o we nikan ti ogun olobe eh gbo mi ye eh tu mu ila bari ku fa ki lu wa ta ku sa ku lo lo mo ba wi o si ni dale ku mo ka yoro la ku mi nda bari ku anabi ni gbo eni to ba ti doju kokoro re ku ni bi ilana ti mo fi si lo won ba ti mo fi sesin le sa mi ni ko si nu ju emi o emi anabi muhammad ni eh gbo mi ye olohun oba aleke ola ni la o sha allah la jala kum ummatan wahida walakin liyabluwakum fima ataakum olohun oba ni sudan ti o ja seyin ju okan ina ni ta fe dan yin wo latara nta fun yin fasta bi kule palewa mo ba ni be gba waju lo bi n to lore ila la ima re je okon jemiya olohun oba ni gbogbo yin pada ma se ri si ayo na bi okon bi ma ko te ta ta ni funa ayo na bi okon bi ma ko you na bi okun bi ma kon tun fi ta telefona olohun oba ma wa fun yin niro nipa ton kaluku yin se ya to enu le lori gbogbo oni kaluku tin pe ti e lona elegun tin pe ti e lona babalawo tin pe ti e lona omo leyin kristi tin pe ti e lona eyin musulumi tan pe ti yin lona emi olohun oba te pe mi ni oba maliku ya omudi ya omedini oba olukapo ojo esa you na bi okun bi ma kon tun fi ta telefona o se wa ni musulumi oba ajo ki aye oba asa ki orun la po pe fun o na la to wa nbe pe ka wa meni ti ola o ti ola o ka wa meni ti ola amen to ba dojo ide de ka wa meni ti ola o ba wa meni ti ola o ka wa meni ti ola ka wa meni ti ola o ka wa meni ti ola o ba dojo eyi lo la nba wa so ninu qurani o to la nba wa so ninu qurani se do se da so te lo awa di ba awa di ba o si te wa lo ninu de te do te da so te lo run ka la ba sa ba ma bo ya na ila Baba
ti da o ti de wa